109 Namdadi Gray Street, Idumota, Lagos. Meta to ba mo Zainab jawo lowo ni atoko mi o lo to le johun ni baba e un lo bi e sugba oko temi ni o de le dani ni atoko mi ru o le lemi ni bujoko mi o wo emi ko ni mo paye o mi o ba ye ni li oko run o de le ba mi sorogun bo se wa yen to ba mo ko lo ko eko pe iyawo baba eyan iya eyan lo je to ba wa ni mi ki se iya e emi go se iya omo osi so ti yi e be yen ti o ba wa je ki n fi okan male ninu ile oko mi to je ki ri oju ere oko mi nkan to mu adodori kodo laarin eye ma je ko mo ma fi oku e debo be ni mo so fun je ti olohun ba dayo lejo tanu le yi pada ko si eda ma ko si eni na ege bi muslimi ododo ise ti eru ti se fun ogun odun awe ti eru ti gba fogbon osu esu ma le de be njo ko yi danu o to ni mo afani ki lo je fun eniyan to jere gbugbu aye yi to wa so emi eni osun mi si o osun si ni kilo fun o daada pe ko su enu re gbogbo ti o ba kun lowo ti o kun lese oni o ma da si
elekeji ewe osun ni ko wa otaje okunkun o gbogbo nkan buruku to nbe nle aye yi pata lo nje oja okunkun ko de se ni to ma taje okunkun ti o ni gbowo buruku eleketa owo mi o to won fi gongo fa o le fa ku ojiji o omo mi wo oku ti won gbe boyi je mo ruku to ku mama iku egbe o lo ku o won kilo fun titi gbogbo ton ni ko ma se pata o ko ti ku lo fi lugbadi esu o ko ore mo da bi oro asa to lugbadi ate to ro fun wa nyo won ni ko ro fun ma yo mo beye ba je lo beye ba je bo won ti o fo ye ni o fo ye abara mi o ye o da mama se bo itumo we te wa pa fun mi si ni pe gbogbo ki lo te fun mi ki ma ko ti ku si ki ma ba kuku ojiji bi ti oku ton gbe lo yi omo odo agba ni o ile egbon mi si ti jade pelu o ri be ni o mama mama Zainab, ma be ro ma foya sori obirin to be so ni ta yen o ti to lorupe afefe lo si ma ba sise idi ni e to se ma so ri pe ki lo ba lo lo ojo ku so se bayi o le si ada to te do to la ye ti mo pa o ti wa mo ti to ra ye tele ko le so e di obira shoti mi always remember that Alfire and paradise are view and aye yi lo ti ma sise bi to fe lo ni mejeji nitori pe olorun oba o ki se oba to fi gba nkan kan ninu tele o ti to ko le so e di obira o di gba awon olorun ni le le ni awon ti ni ni Fai soro mo duro titi owo mi o to si mo bere bere owo mi o to si awon agba kan nibe nibe ni sojoro ade afun igunugun ade afun igunugun oloja aji ade afun akalamogbo ti so loja oru won ni ateye ku ateye ijan.